Má fún ẹ ní o. Má dúdú ẹ báyìí ní o. Má fún kí ló ń ṣe fẹ́? Mo sá mo gbọ́dọ̀ mẹ́ mo gbọ́dọ̀ mo sá mo sá fẹ́ mo sá fẹ́. Ní kí sáà fún ẹ ní. Lórí tábìlì fún ẹ mo ṣe wọ́n bẹ̀rẹ̀ mi. Tí mi nìkan mo wà pẹ̀lú ẹ̀ ní. Wa tó bá mọ̀ ọ̀rọ̀ mọ̀ ọ̀rọ̀ mi kẹ́tọ̀ bọ̀ ẹgbẹ̀rẹ̀ mi lónìí. Torí nọ́mbà 1 lórí gbogbo ẹ̀ lálẹ́ o. Nọ́mbà 2 kẹ́ ẹ̀ ti ta ẹ̀ ìbàlẹ̀ o. Ó ti ẹ̀. Bó ṣe wà yìí, akóníbẹ̀ òní o. Ìrara àgbáyé ìyá àgbáyé ìlú ọkùnrin bẹ́ẹ̀ má ti lọ má kún pèmí má wúlù ọ̀gbìn rẹ̀ mi rẹ̀ ní àbájú rẹ̀ nígbà tí wàá yẹ kọ́ mẹ́ta dáadọ́ mọ́nà tí bó ṣe wáyé ayé kọ́ ló wà o ayára yọ wá kọ́rọ̀ bàyẹ̀ báyìí náà tó wáyé mi o ilé ìlú sọmọ tẹ́lẹ̀ bí sábà gbàmì ilé ẹ̀ má dìbò ìfẹ́sẹ̀ ní sẹ́ẹ̀bì tó fẹ́ wọlé ẹ̀ sì tún máa gbọ́ lọ́jọ́ ẹ̀kọ́ ayé tó máa pọ̀ àkókò kò ní pọ̀ ẹ̀ á sì kí ni. Tó bá ti kó gbèrè kí ilẹ̀ kó rẹ̀ ká sì fọ́ mọ́. Ìgbà tó lè ẹ̀kọ́ tó gbà láyé lọ́rùn lélẹ̀ wọ́n ti kó lè wọ́n ti gbé ní kó lè kó pẹ̀lú lẹ́yìn wọ́n kọ́ ló kù ní ìtùgbò rẹ̀. Wọ́n múlẹ̀ fóònù ní wàá wò pé kò sí jọ ẹ̀ lọ́mọ wa kó bá gbèyé bí ti bọ́ ń tọ́ ní ká ń bá wọn bọ́dọ̀ lọ́wọ́ lẹ́yìn ọ̀dàbọ̀ ọ̀dàbọ̀ Kéèkì láti mílẹ̀ ọ̀dàbọ̀ ọ̀dàbọ̀.